Yadaruko yin ki awon yin o mo yin kon de mo lu te ti wa. Naam, oruko temi ni Ustaz Hanan Mashkur Yusuf Ibrahim yati ilu Ajasewa ti Ambenbi ni Benin Republic. Naam, gbiyanju yin fun gbogbo awon ta jo mo keko lati teso ni mi o. Tin ba pe ami ni Ustaz Ola wi pe awon madaris awon ile eko kan wa ti won ko won leko idi ni e ti mo fi pe ami ni Ustaz Erinisi. Naam, leyi ti e bi wa Ọlọ́run kí ó ṣàmọ̀nà oníkálukú wa. Islam ẹ̀sìn tó nídìí mímọ̀ ni. Àwa ọ̀dọ́ àwa náà sì ní èrè ọ̀la. Kò sí tó da tó káwa ọ̀dọ́ ká gbọ́ òrùkù ti Islam. Ìyẹn ní pé ọ̀nà wo ni wípé kí á wá mímọ̀ lọ́nà tó tó àti bó ṣe yẹ. Kí á ràn ọmọ wa lọ sílé kéwu. Àwa ta ti bímọ, àwa náà tá a ti bímọ tí ọjọ́ ìlọ́jù. Kódà kò sí mímọ̀ kò ní ọdún kí wa náà ká lọ wá mímọ̀ nítorí wípé tó bá di ọ̀la béèyàn bá lówó tó bá di aago mímọ̀ owó padà sẹ́yìn mímọ̀ ni wọ́n ní jùlọ́dọ̀ olú ẹ̀ bólẹ̀ ọba ní mímọ̀ kò ní lè yọjú ẹ̀rí mímọ̀ yẹn ni wọ́n fúnyàn lórúkọ míì lọ́tọ̀ nítorí pé ìmọ̀ fún ẹni ìwọ̀n mọ̀ fúnyàn lórúkọ ìsìmọ̀ fún ilé ẹni ta ilé ẹni tó ń tọ̀ ń wá ní orúkọ rẹ̀. iléeṣẹ́ Sege TV ọlọ́run ó fi àlùbáríkà síbẹ̀ ọlọ́run jẹ́ ọmọ lọ síwájú. Ọlọ́run jẹ́ ọmọ òkè òkè náà ni yóò mọ lọ lágbára ti Ọlọ́run. Bàbá mi àmọ́ dáwákà kan wípé wàràfà náà ó mọ̀ ká náà líyá. Wàràfà náà ó mọ̀ ká náà líyá. Yàrọ́bà náà èrè fànà jẹ̀míyà. Yàrọ́bà náà èrè fànà jẹ̀míyà. Àgbéga làwa ń tọrọ sí iléeṣẹ́ Sege TV. Gíga gíga làwa ń bo kìnìlè ayé ń bí. Ẹ̀bẹ̀ làwa ń bolùwà kò ràn wá lọ́wọ́. Sege TV wa kò ní relé láyé láyé àmì.